oríkì yín tí wọ́n sọ yín bí orúkọ gẹ́gẹ́ bí orúkọ? Àdùnní. Àdùnní, orúkọ yẹn lẹ́wà púpọ̀, ẹ ṣé gan ni. Ẹ bá mi parí òwe yìí, a kì í mọ̀ ọ̀gún mọ̀ tẹ̀. A kì í mọ̀ ọ̀gún mọ̀ tẹ̀. Ọba ó máa ń lẹ̀pọ̀. Ọba ń lẹ̀pọ̀. Ó máa ń lẹ̀pọ̀ àbí. A kì í mọ̀ ọ̀gún mọ̀ tẹ̀. A kì í mọ̀ lẹ́pẹ̀. Ẹ ò mọ̀. Kò bá mi mọ̀. Ẹ ṣé, ẹ ṣé. Ìlú. Ìṣàgá. Kì í. Gbìyànjú gbìyànjú. Ọmọ abẹ́rẹ́ mẹ́ta ṣàgá ọkọ̀ kó ọkọ̀ rùn ọkọ̀ yòókù àfihàn gbaṣọ. Kárẹ̀mọdé yìí. Tí ewúrẹ́ bá sọnù ẹ wá tí àgùntàn bá sọnù ẹ wá ṣùgbọ́n tóbi ìgbọ̀lọ̀gbọ̀ bá sọnù ẹ má wà nítorí pé ó ń bẹ ẹlẹ́kùnlé lè wà àwa aláya gbáyagbáya. Ó ṣé mọdé yìí, ó ṣé, ó ṣé. Bá mi parí òwe yìí, a kì í mọ̀ ọ̀gún mọ̀ tẹ̀. Akínmọ̀gún mọ̀ tẹ̀ tí iyán bá wà nínú odó tí wọn bá mọ̀ ọ̀gún dáadáa kò ní lè kókó máa wà nù ẹ̀. Kókó máa wà nù yán. Bẹ́ẹ̀ni. Tí wọ́n dà sínú odó. Bẹ́ẹ̀ni. Torí wọn ọ̀gún dáadáa. Bẹ́ẹ̀ni. Wọn ò mọ̀ ọ̀gún. Bẹ́ẹ̀ni. Ìwọ mọ̀ ọ̀gún. Kò sápà. Kò sápá tó máa fi gún. Ó ṣé mọdé yìí. Àkàndé Àbáṣà. Àkànbí. Àkànbí lóríkì yín. Àkànbí ọmọ Fátólú. Ẹ wá bá mi parí òwe yìí, a kì í mọ̀ ọ̀gún mọ̀ tẹ̀. A kì í mọ̀ ọ̀gún mọ̀ tẹ̀ kó má lẹ̀ mọ́. Kó má lẹ̀ mọ́, ó dá yín lójú. Bẹ́ẹ̀ni. Ó dá yín lójú dáadáa. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé gan ni. Ẹ bá mi parí òwe yìí, àgbà tó jàjẹ́ ẹ̀wẹ̀yìn. Kò ná